wọn ní Ìjẹ̀ṣà, Olajumoke. Ọmọ wọn ní Ìjẹ̀ṣà, èyí fújòwò arẹwà obìnrin. Bẹ̀rẹ̀ bùjọ ti rójú rere Olúwa. Júbì Olajumoke. Ọmọ wọn ní Ìjẹ̀ṣà, Olajumoke. Ọmọ wọn ní Ìjẹ̀ṣà, èyí fújòwò arẹwà obìnrin. Bẹ̀rẹ̀ bùjọ ti rójú rere Olúwa. Àyájọ́ òní ló wáyé, ọjọ́ ayọ̀ ló jẹ́. Tẹ̀bí tará bá ọ dúpẹ́ lọ́wọ́ àdániwáyé. Ẹ̀mí rẹ̀ tó ṣọdún èyí aṣọ pọ̀lọpọ̀ láyé. Wà fọwọ́ pawú, wà tún fèrè kíjòbí. Aya wọn ní Ìtàpá. Olajumoke. Ọmọ wọn ní Ìjẹ̀ṣà, Olajumoke. Ọmọ wọn ní Ìjẹ̀ṣà, èyí fújòwò arẹwà obìnrin. Bẹ̀rẹ̀ bùjọ ti rójú rere Olúwa. Ire Olúwa ní tìrẹ o ní gbogbo ọjọ́. Abẹ́ òjìji Olódùmarè ló máa pé títí. Ìròyìn ayọ̀ la ó máa gbọ́ láyìíká rẹ̀. Júbì Olajumoke. Ọmọ wọn ní Ìjẹ̀ṣà, Olajumoke. Ọmọ wọn ní Ìjẹ̀ṣà, èyí fújòwò arẹwà obìnrin. Bẹ̀rẹ̀ bùjọ ti rójú rere Olúwa. Ọdọọdún yìí ni lásán ológun lógún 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 o. Ọdọọdún yìí ni kàn án so lọ́gbọ̀n lọ́gbọ̀n. Ọdọọdún yìí ni pèrègún máa wọ̀ tútù wálé ayé. Torí ọdọọdún yìí làárọ̀ yẹ o, ọdọọdún yìí làárọ̀ òru. Ọdún kan ò mọ̀ níjọ ká mọ́ ṣe ìrámọ̀bì lórí àtẹ. Olajumoke. Òní yìí gangan ní ṣàyájọ́ ọjọ́ tó kọ́ mọ́ omi ayé. Ọjọ́ ìbí rẹ ló ní kó mọ ní dọ́jọ́ ìbí fún ọ lórúkọ lọ́rùn ọba. Dákun mọ́ ọ gbọ́ bí mo ti ń wí o. Ọba mọ́ ọ gbọ́ dídùn ẹnu mi. Ìwọ ló lò ní. Mọ́ ọ dá gọ̀jọ̀gọ̀jọ̀ tó rọ́dún rẹ̀ lóde. Ọ̀rẹ́ rẹ̀ lọ́rọ́ mi wá bí o. Mo dúpẹ́. Òun lọ́bẹ̀ mi lọ́wẹ̀. Ó ní ọ̀rẹ́ bí ọmọ ìyá ni wọ́n ṣe nínú ayé mi. Ó nítorí bó ti dára nílé ló tún wù yìí láwùjọ. Aṣọ yìí rẹ̀ òun ní fàyà lórúkọ lọ́rùn ọba. Ò bá gbéra kankan o olóríire. Olajumoke Omotoyinbo. Gbéra nílẹ̀ káwájọ délé àwọn bàbá rẹ̀. Èmi fẹ́ lọ kí ọbí ológun ẹrú. Má sì tún kì í ọbí oníwọ̀fà ọgbọ̀n. Wo kì í ọbí ológun kẹ́kẹ́ o. Má sì tún kì í ọbí ọlọ́gbọ̀n àbàjá torí èmi mọ́lẹ̀ àwọn bàbá rẹ̀ ni. Mo bá Ìjẹ̀ṣà ṣòro, mo bá Ìjẹ̀ṣà ṣòro. Kárí ọ̀ràn o, kárí ọ̀ràn o, mo bá Ìjẹ̀ṣà ṣòro. Òjò lóye, ọmọ Ìjẹ̀ṣà jó lóye bọ̀ wá. Òjò lóye. Olajumoke jó lóye bọ̀ wá o. Òjò lóye. Ọmọ Ìjẹ̀ṣà jó lóye bọ̀ wá. Òjò lóye. Èmi forí balẹ̀ kí n tó wọlé àwọn bàbá rẹ̀. Ìjẹ̀ṣà bójú apá ànàdà ẹlẹ́ni àtẹ̀ká ẹlẹ́ni ẹ̀wẹ́lẹ́. Ìjẹ̀ṣà onílẹ̀ obì, ọmọ aláyé tó kìtẹ̀fọ̀. Bí Ìjẹ̀ṣà bá bímọ, kí ni wọ́n fi ṣòro lọ́jọ́ méjì wọn? Wọ́n yán àtàrẹ sínú abọ́ tó lọ́mọ rí. Wọ́n ó sì ṣẹ́ obì sọ́gọ́fà ọ̀nà. Ẹni tó bá wọlé tó kí wọ́n pé ewu ọmọ. Wọ́n ní ẹ̀ má tàrẹ jẹ́ sí mo bí jẹ́. Mo wá bí
àwọ̀ sẹ́rù ẹni. Èyí tí kò bá jẹ́ tẹni níbẹ̀ àwọ̀ sínú gbọ́ ẹranko búburú aróhùn mú jẹ. Ọmọ ẹlẹ́ni àtẹ ẹ̀ka ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ́lẹ́. Ìjẹ̀ṣà onígi ìṣáná ilé ìlẹ́rú ọwá tí ń múná roko. Ìran Ìjẹ̀ṣà nísìn tòlótòdó ẹrú bàbá yìí nísìn pápáyẹ. Ìjẹ̀ṣà dúdú lẹ̀gbọ́n pupa làbúrò. Dúdú ni mo kọ́ fọ́mọ fún. Ọjọ́ inú bí dúdú ó ná ọmọ tí mo bí. Mo gbọ́ ọmọ lọ́wọ́ dúdú ó fi fún pupa. Ihò kéékèèké láṣọ wọn lóde gbájọ. Ẹlẹ́gọ̀dọ̀ tiẹ̀mí láṣọ ẹ̀yìn Ìjẹ̀ṣà. Èyí ò bá rí lọ́jà yanra mi wá kí rohùn fi jólóyè. Bí mo fẹ́ jòbí tó gbó káká o, má ṣọ̀rẹ́ yìí Ìjẹ̀ṣà. Ogun torí kan ogun jà Hausa. Ogun torí òbí ọjà Ìjẹ̀ṣà. Ìgbà tó gun jà Hausa wọn kó kan ń lọ. Ogun jà Ìjẹ̀ṣà àmọ́ wọn ò róbì kó lọ nílé bàbá tẹ̀yìn. Mo délé ọwá ló rọkù. Adé tí ń bẹ lórí rẹ̀ funfun ni. Aṣọ tí ń bẹ lọ́rùn rẹ̀ funfun ni. Bàtà tí ń bẹ lẹ́sẹ̀ rẹ̀ funfun ni. Ẹ̀yin lọ́mọ aládé ṣẹ́ṣẹ́ fún. Ọlájùmọ̀kẹ́ mo wà lọ́dọ̀ rẹ lọ́wọ́lọ́wọ́. Èsùn omi fọ̀gẹ̀dẹ̀ ẹ ṣe lálẹ́ Ìjẹ̀ṣà ẹyẹ lọ́mí jẹ́. Bébí nílé bàbá tó bí ọlọ́mọ ni. Ó tún ti yá o. Jẹun bá ọdẹ́lé ọkọ rẹ. Ìtàpá-Èkìtì níṣẹ́ ilé olówó orí rẹ. Ọmọ ẹ̀ṣọ́ ọ̀run ta èègìrì òkè. Ọmọ onímẹ̀yà ulé mẹ̀yà oko. Ọmọ àṣìbẹ́ ọ̀tá ya yíyọ̀. Ọmọ olókè nílákè yìí ti mọ́tò láyà. Kòkè ulérí jùgùn máa mọ́ta àdí àlọ́. Àbọ̀ ọmọ pé ọmọ wa ọmọ ẹkùn ni wọ́n pòkì ilé ọkọ rẹ̀. Àṣeyí ṣàmọ́dún o lórúkọ lọ́rọ̀ ọba. Ọlájùmọ̀kẹ́ Ọmọtóyìnbó. Ìyá Ajíbọ́lá. Ìyá Ọlá. Ìyá Àmọ̀mọ̀rẹ́. Ọ̀rẹ́ rẹ̀ mo dúpẹ́. Ó ní lórúkọ lọ́rọ̀ ọba. Ìrọ̀rùn ló fi lólé ayé. Kò sí bá ọ ti pẹ́ láyé tó ọmọ ní fàìsàn.